Catholic by birth and practice. Medical surgeon ni. Oh, pe each time to mba ti bi awon yan kale to mba dissect awon yan. O mo ri mo se configure fun wa. Eleyi personal confession ni o. O mo se configure fun. O ri pe won configure fun in form of la ilaha illallah. We form of Allah, mo se configure ni. O lo so be fun rai. So when we pe to mba ni ko won o lo ma be awon muslimi. I can't so go, you are contradictory. Prof, I'm a doctor, Marius Bukeli, you are taking time. Oh, hey, run, Lee Kew. I'm a France, you know. Okay, okay, the level being contact, we were doing. You go to ye, to a different text. Nila Ruba, what you need me to go, let us upon the Muslim. I'm not to say, daddy, no, you don't need to what you can be, no, you talk about that. Type of a man for Islam. All of study Islam. Oh, let us study Muslim. One of the Muslims in the neighborhood here, the Muti. I love to study Islam. Muslim labor, the German will be the German grammar is too far. I love to study. Soon I see who also reported Islam. Muslim labor, I do, and I do into kidnapping net. Love your cause, I'm Larade. Oh, the Islam, Colorado. I don't so will you, oh, Islam, Colorado. Muslim labor to pe ma da fa yan lohun tin ba ti ojo ba ro tan tin ba mu bebe ku ara yan wa le seru muslim lo kosan la re agbara ni tin ba magbara seru seru muslim ba yin lo kosan la re wa ma malakat aiman gbogbo awon te ba tun le kan pana titi dada se olohun ni se dada se won inna allaha la yuhibbu ma kana Allah ba to ni wa la yuhibu man kana mukhtalan fakhuran Allah nkori Allah ofena mukhtalan mutabakhiran mutagaturisan osiba se to osen to moro so to wa first class la ni tin karuwo ki oku se o fakhuran enu jijani Allah ofena re itumo ni pe gbon ta ma saba so pe ah Allah san na muslimi ani di gba ani di yawo ani di koko baba sasu en to so pa ani di e o nbe ni se kini to le je kare kini akere ko ni se ani ti islam so ni pe ti islam so ni pe ko meyan ni die hard sufist ko jo sufi paraku to ti da yin ka defend islam muslimi ni o mama da were se o muslimi ni o wọ́n náà gbẹ́sẹ̀ gbé ara wọn ẹnì kan jẹ́ gọ́ọ̀nà central bank nílùú ìrí ẹnì kan jẹ́ mínísítà ní kọ́nà kan nílùú ìrí ẹwọ́n jẹ́ gọ́ọ̀nà central bank àwọn tí wọ́n tásọ fún fúnlẹ̀ tó máa ń fa tẹ̀sùbà lé lórí ń lò ó ó sì rí reforms táwọn tó preside ẹ̀ in that sector táwọn sì kí ni ó tẹ̀yàn rí ṣe ó sì rí ṣe ẹnì kan sì rí àjọjọ́ ra wa ṣòkòtò ọjọ́ tó lẹni àjọ finugbọ̀nsẹ̀ kẹni wọ́n sì ṣe mínísítà ìwọ gbọ́dọ̀ kó jèrè lára wọn ó sì túnmọ̀ sọ wípé ẹlẹ́mùtàsọ̀wífúnna ẹ̀mìnàlì náà rí ọjọ́ jẹ́kọ́rí rí ó pé ọjọ́ ẹkọ́ fúnra rẹ̀ ńlá àkáyì tó bá ti di mọ̀háwọ́lá dèfà àwọn sàwábì tí a ọba dín tó bá ti di mẹ̀dánù rẹ̀ pé a fẹ́ dìfẹ́ǹdì ìsìláàmù ó tọ́jú èmi ní anana sálàfí tọ́jú ẹ̀sìn náà pò anasun ni tọjọ ẹsùn náà kù ó ti di abala kí ni o maidan al-mu'amala ìtọ́lọ́nsọ fún wa ni ó sì gbọdọ̀ yí wa ọba sọ pé ọlọ́run tó ni wá sọ wípé àwọn nǹkan bẹ tá a gbọ́dọ̀ máa ṣe mùsùlùmí là ń sọ rẹ̀ yìí o mùsùlùmí là ń sọ ẹ̀ á dẹ̀ sọ extensively nípa a gbọ́dọ̀ jọ gbóyè dáadáa Ọlọ́run tó Ọlọ́run ròyìn àná bí wọ́n ṣẹ̀ṣẹ̀lẹ̀. Kí n ti bẹ̀yẹ gbé. Nínú àwọn tí Mùsùlùmí máa ń ṣe mistake. Báwo jùlọ di ipò. Àná bí sọ báyìí, àmì Ọlọ́run wí báyìí ní báyìí. Ó máa ń ní ìtumọ̀ o. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe apply ẹ o. Ọlọ́run ní Muhammad Rasulullah. Musulumi won ni won wa fi Josephine sodo yoko wa kose abi o ma nti re ba o se je ema it is an inevitable reality
about us Yoruba Muslims. A man ruling Kamaya as our Oma Antire John Kowagbilodore Abi Oma Nibore Wari Kwa Wari Larari Oma Nibore Waje Christian Oni Kowagbilodore Bogunta Kofisi Kofi Kofi Ha Ninti Suri Yuri Ogoro Fukamau Ma ma so pe Olorun gan so pe Muhammadu Rasulullah Olorun ni e ma je odaru mo yin lowo anabi ta ran sin yen o yen ran se wa ni walladhina ma'ahu sharan to nbe pelu e lawon sahaba atan ti o tun agbagbo ashidda 'ala al-kuffar muslimin mi atafa aten ti o fa yo so fun pe housemaid ngboro ma fi ya je ni tori Olorun so pe walladhina ma'ahu ashidda 'ala al-kuffar e wa wo adanwo to de loni Ashida alalikufari ti o nso ni itumo konu lodo awon afa ati pe aya yi ijo ta won so aba nti tanti aya ila kokko madaniya ni madina lo to kale anabi nbo lati sulhu wal hudaybiya in lo le se nbo ala kan sele ni ngba tan be makka to bi bay'atu ridwan awon so ba n pada lo le dejected saddened by what had happened nibe pe awon to n be makati nkan so e laarin awon yi e mo won reminisce lo ni to sele pe to ba ti e wa dogun family won egbon won baba won ni won ba doju ja ko ni maka won lo le na reminisce aye so kale ona ko ri be eyan re la mo yin si sugbon to ba ti bi ja Aden so fun no Muslim Christian in particular Nigeria so rawon aya to lo man sa to lo wa lele to wa ko sowo ona so pe eyin an waledin ma wo ashidda wala li kufar they should make life uncomfortable for us Christians o je ma wo re jo wo jan na ma je so fun odan je so ban fun o to pe bo se man seun won na so mo popo ron yo e da ko mo ni awon sahabe the companions of the prophet sallallahu alaihi wasallam who are Muslims and for whom the verse was revealed bo lo se ma tu won si Christians so jora won ni ẹwà dákùn ẹwà làálọ́yẹ wọ́n ti mọ́kàbọ̀ in tó ṣẹlẹ̀ ó ń bá àwọn lẹ́mìí jẹ́ pé tí ìyàwó ti ẹ̀wà ṣẹlẹ̀ lódòdó àwọn àbá dojú ìyàkọ̀ àwọn ẹbí àwọn ọlọ́wọ́n jóná kí àwọn náà wà ẹ̀ ṣe èèyàn bù àwọn náà wọ́n àbáyé mú kékeré wọ́n tọ́ ẹ pé jà ṣẹlẹ̀ ní àṣídáwà lálùkù fáàrí ẹ gbọ́dọ̀ lè lásìn ní spọ́ọ̀tì yẹn ni ẹ̀dákùn nígbà tánà bí gbé mọ́kà látijọ́ tán ti bí àtìgbà tó ẹ̀ dáná bì to tun lodun metala me medakun was there ever a single Christian no was there ever lo bi jije o mo se lere bi korede olawo yin lere ko si bi isika kaga lere nigba mi se lo maka was there ever a single Christian ka ta so pe ori won kini wa aya so kale lori leka so pe stage isin ni ti muslim la nso lowo yi ro amawo bayna wo e ba lan se so o ati clarify e o Rama ubainahum tolon wa so ipe e ma sanu ara yin la ilaha illallah muslimi akalati akalati bi nkan ba teyan ba mo pe nkan kankan lo jada mo ohun ti o ba da se mi yan ma saduwa si bada ma afa tolon ba fun lo to e pe awon lada ma ti e ma ma so fa pe bi ta afa re ku si oni ma se wa si ah o da ni yen ọ̀fẹ́ kọ́lọ́n tún ọ̀ṣẹ́ ní ṣe bí èyí tíyàwó rẹ̀ ń ṣe sí ọ̀nà lẹ́yìn bọ̀ ọ̀nà jẹ́ ọ̀nbẹ́ náà kọ́lọ́n bó tún ṣe kọ́lọ́n bó tún ṣe ibi tí wọ́n náà kú sí yẹn ọ̀ ní ọlọ́run máa ṣe mí láwọn ọlọ́run máa ṣàdúrà ọmọ ṣàdúrà rẹ ni àwọn èèyàn láti pọ̀ ní nǹkan lọ wọ́n béèrè lọ́wọ́ rẹ wọ́n béèrè lọ́wọ́ rẹ wọ́n àfẹ́ wọn bó ṣe rí ọ̀sà tí ni wọ́n béèrè ibi tọ́lọ́run gbáyé kà nìyẹn mùsùlùmí akálágan ba se na lo je ka won ti se elesin wo gate wa akalagan ru ama obe na hun alimam muhammad al-ghazali so ra won ta wo ma kai o le ma ti olorun wo na ko ti a ko fi ranse ka ma ka so we to me la ro to la se kini o la nkai in ta won so ni tumo sa o ni tumo o o le ma ti wo olorun e to ba ni to ti olorun ta ka ma ka se kini o fi ranse a ma ka Al-Imam Muhammad Al-Ghazali Allah yarhamuhu oni ngba to nka de bi aya injo kan won pe kini problem awon muslim na won wa ri pe wa akifu inda hadhihi al-jumla
ngba lo so pe a se de wa laliku fari ro ma wo bayna wo se ba ka ri ndi si si pa nsa anu ara wa be ko ni ma so fun mi pe muslimi yen ko mo se pa sa ti ko se kan to so fun abi ba wa contract lori ise hun je lo se wo na ko wa fail ko to so pe ko se kini wo ko mo se o lo nduro le wazina baina wad'ain qaratuhuma fi usbu'in wahidin on fe compare and contrast lan incident meji to n kan pe laarin ose kan na alakoko ni pe o lo nka ehidal hukumat al-arabiyya oni ikanu na won islamic government qatalat fi hamlat at-tahiri ikanu won islamic government la ye ko da ko lu yen sugbo ya wa qatalat fi ihda hamlat at-tahiri ninu igbiyanju pe awon fe clean si ilu awon of the fundamentalist 13 usuliyan baba an islamic government opa 13 usuliyan opa awon afa ton ma pa usul fiqi opa metala an islamic government olorun de so pe ru ama wu baina hum o si pa metala na afa ton ma usul fiqi opa metala na wa qaratu kadhalika won de ton wa ka lo se kan na an al wasit al amriki en to je American ambassador baina Syria wa Israel la ni Syria ati Israel arada ala al yahud olo ba won yahudi ana Syria olo ba o present fa won yahudi ipe Syria o satabdul judaha fil ba'si yo ba won intensify iwadi nipa an arba'atin aw khamsati junudin yahudin awon mogun merun o marun yahudi kan jews qatalu aw jurihu ti won pa o tan se lese awusiru ama ti mu won leru ni lebanon ijoba muslimu o pa awon afa milu metala ijoba ti se islamu o wa so pe awon marun kan ni yahudi mogun yahudi won ko won ti ku ni o ayina wa ni o awon o se wa di mo se kini o mo se ri won min bidde sinin jo asija iye odun to ba ri o ta won awon se kini o awon se wa di e inna israila e ma gba o israeli ti se lu islamu turidu jusasabu o sa fe oku won ti ku ni o israeli fe inkanu mauta ta ko ta ku won ti ku wa turidu asqasabu o si fe won laaye inkanu ahya ko won ti ku en ti israeli sin in non islamic world government o awon eyan ese kini ojo loju inna shaba al yahudiyya tetri eri inna shaba al yahudi the Jewish citizenry harisun ala abdi yahudi on loju ko gbo la yin kan o se ni se awon ma lu on ashadda al hirsi muslimin pa awon afa muslimin ko pa yan loni abi ko pa muslimin be loni abi en pa boko haram nko Boko Haram nko nta gbara won niyan awon tan pa ni la se ni en tin soku to fe blue out of proportion won na ma ta mene ka ka bayi canteen awon to ti gbe mi mi awon kan be ni bonu ni that bonu axis sure arab won po baje won population bonu ti ba se mistake ti ba se before the outbreak of this Boko Haram insurgency population bonu Maiduguri axis o ti ba ju o ju population ba da lo o ju population ba jo in ba da lo mo population se wa ri yen lati jo ti bonu ti majas bonu the number of christians ni bonu ni jo ti bonu ti nje bonu is irritatingly small tama po ko ba nuje fun bi pe gbogbo christians bonu ni won pa o je beru olorun ko bele alikiyama beru olorun beru alikiyama awon irile kan be shuarobu awon le ti nkan ba nbe leyin quran ni won ha won pa several families awon shuarobu yi muslimi ko ke mi muslimi gbe ko yahudi olorun wa so pe ramahu baina won ti olorun ba leke la so lakod korontu olorun so pe ramahu baina hum ati ashida lalukufari o ti wa change
o ti change la compare la ni al khabaraini inu news items mejeji to nkai wa araftu al firqa o wa ri pe al farqa fi hada al asri bayna al ummatayn ya to me la ni islamic state islamic government ati kini o non islamic government kini alakoko ni pe unna qadiman kama wasafa allah ni jo ni njo tolorun royin wa lakoko ashiddau ala al kufar wa ma bainahum ijonu amal ya ojonu ojon unu ashiddau ala al kufari ruhama wa bainahum jamalude kashogi asati gba tanpa ko didan islam so didan islam ni jamalude kashogi wo do won pa ko dinas islam o le ni won awon ati man se ko dinas se ba nikan enikan en ba pa ro olohun ni kun lowo se ba nikan tori ko ba sawo soro for 15 minutes enikan to ni won lo to ti aje pe oni won fura si po order mo se pa kamado isakashogi o ba sawo soro for 15 minutes oni yo to fa $7 na in thousands awon eran tin folowo oriyan pariwo won ni e pariwo ko denounce islam ko denounce islam in to si se inu al ilmu al hudud temi ati nkanu ti ase in to se yen in to se se mo se pa nana se pa won salman al auda tin be lan lowo lowo ara yemen won ni ma ni awon baba wa bara yemen lo won ojoja won mo ni kini o won mo ni shi shi won mo ni shi ana won jo big for years won ojoja ta ba lawun ju bomb le yan lori se se yuna ni kan ni bomb won mo pa en pa so ni yuna na ko so jo lori ni nba yi won ni won lo sa se won ni aya tolorun lo fun jo ni injo ni la je be sugbon loni in takola da ni sifa iyori ti yato awon mi ni je be famana taruha muslimi loni famana taruhamu asanu arama bali natazaham ala asbab al khisam awon fuel and spot for wars la ara wa ni ese wo ni kataru se kotor kata bi ese wo lo se ta kan so pe kan place kan place on nickname economic ban kini Qatar si kini en to je mufti won to nkaluku mo ti buto ro aye ma ki lo se te so pe kan wo ba yin kan extradite e mo bi tan ti mo imo tan toju opolo won si muslim to lo so pe ko ma gbo na muslims ko ma gbo awon kan be to po ta fe edify la ara wa be yin na se to po ngba ba kan o si ni gba na mu gba ba be si so tẹ́yìn náà ẹ̀dífà ìlànà ara yín ọba tó ní a sọ pé ó pè àbẹ́ níjẹ́ òní ẹni tí ń lọ àyà yìí ibi tí mo ti lọ nìyẹn tí ń sọ pé ìlú ó fi máa fi ìnira kan non-muslims àyà yóò bá kíní ẹ lọ àwùjọ máa ń tòrò ní àwùjọ ìdàrú lọ́wọ́ mùsùlùmí lẹ́ẹ̀sì ní rí láyé táyé òfin ní jáyé mọ́ ẹ̀ lè rí àáfàá kankan ní mùsùlùmí afa kankan ni musulumi ti alikiyama ye ko wa mo bairu ati gege ko wa ni pe to fe kon pa nsin ko wa ma koron pa Jesus Christ ko wa ma bu abi ko wa koron pa Virgin Mary ko ma bu o de mi ati loju ko da mo to se bere Quran kika o da ju pe afa ni kini o se yo ra gele wo kini jannama ni ki lo fa ni pe ni maka ta nabi wa Olorun so fun si Olorun pe awoju ogbodo daru ogbodo yu isuru alladhina yad'una min dunillahi eti o insight ti o je ka won ye wo pe awon para won ni Olorun ba di kala so yi pe la tasubu ayi musulmi to fun mo pe inu mechanism islam ko si lu ti musulmi o le gbe ko se ti musulmi o le ba gbe taba n gbe ilu kan ta n gbe ilu kan ayato si bawon kan se n gbe nbi kan to se yi pe te ba fun won lanfani te fun won lanfani kan gbe lodun kan the next year won o joyin pe awon lawon nile bi won ba fenu so loro won o fi se si won o fi so won o si make sure pe gbogbo to je all the known institutions nilu yen to je tiyin won o make sure pe awon stylishly awon occupy ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí tábà ń gbélẹ̀wò yóò tó ti pé yálà ẹ̀sìn ìgbàláyìn mẹ́fẹ́sẹ̀yìn táwọn ti ń gbé pẹ̀lú tí wọ́n ṣẹlẹ́sẹ̀yìn
abi eyin ni o si gba laye re pe fe se yin test mo gbe nlu yen koda pe ti awon ti en gbe lodo won ti won se koda ko se pe n tan se o mula ka idani lesson olodun wala tasubul ladina yad'una min dunillahi e ma bu awon ti won n ba gbe ti won pe le yin olohun e ma so pe ori ori sango daru e ma so pe kada fo batala e ma so be o loju olo batala loju olo batala e ma se mo lo bi ati jesus e si ri e ma so ba won o wa ye so bullah te ba ti so ba yen inu wa bi awon na won ni ade wa won ni olohun olohun ja wole so be ta iku o won ni ore alawo re mo ja le so be olohun o yato si pe won so lenu kini o sele wahala o sele 2014 at the twilight part of that year gbogbo ala gbogbo tori pe awon eyan laye muslimi are not conscious ni Malaysia awon eyan ma da wahala le laye sugbon tori pe muslimi ti o n se wa po gan ta se kin da address ni Malaysia e o Malaysia se ri e dapo tori olohun ni pile aye Malaysia njo ti ti yo ti ti Malaysia to ti ama romanticize pelu Islam e dakun esin o le mo to n be Malaysia koda te Arabic Bible and the Malay language don fi ko Bible Malaysia ton ba fe da ko Olorun Olorun Allah Allah ni won ko be up until 2014 won kan ri pe one kanisa ki me da ko tori woro tola ni won kan ri pe gbogbo to je copies Bible lo won ibi ti Allah wa gbogbo ton tin daruko anabi Isa Jesus Christ no Bible won tan jo nka ton ti ko ko esi be pe Isa ton ba ko ni Yusa Yusau won si lo change si Allah iru kan ba muslimi won bi muslimi da ko se ru e ko se n to fi jo ko se n to fi jo ibi ta ti lo niyan aya yen o di o ya pe e ma gba won ki lo fa ni pe awon to jan ke fi lo ba nabi sallallahu alaihi wasallam mi fe ka pelu ri aya yen na ya bi po ni bi won ni Abu Talib wo ba ki lo fun Muhammad an tanha Muhammadan wa ashabahu no ko so Muhammad atawon tin ko ki kama ma bu awon osawa ma wallahi le minha kama fe awon osawa pa wa imma an e ma wo anabi gan ni soro mu tan ba so pe olorun so pe awon osawa yi innama takhawtu min duni allahi asmahum awon ten sin leyin olorun ye awon ko kan lasan samaitu muwa antum wa baukum eyin atan baba yin ko luko olorun so kale ejo sanbi lo so yun anabi ko lo so olorun lo so o tori pe no anabi ti tin jade won ni ke ko lo fun kan ba wo sa mo o wa imma anna suba ilahu nu ko si pe yo ma so be lo kan wa ma bu olorun re o ti aya ni aye o ti ye Abu Talib pe ta ma fi le so pe Olorun ori bakan ni won ba won sa mo se kere to mo ka wa lo sele ni mo Olorun ti a Olorun gbo conversation yen no so aya kale pe e ma bu awon kan se ni alladhina yad'una ma'duna illahi to ba ri musulmi to so fun pe wo skirt e bi ti faje miri o mo pe o re musulmi mu ko le so be fun tori pe aye ti ese kankan laye ti o gbe ya Maryam sin Islam gbe si ko se epe le laye mo ko ya Nabi sallallahu alaihi wasallam epe le laye mo ko ya Nabi sallallahu alaihi wasallam ko ni chapter kankan to lo fi sori enu Qur'ani epe le laye ma o ko baba Nabi sallallahu alaihi wasallam ko ni chapter kankan bayi to lo fi sori enu Qur'ani ko ni chapter kankan ya Maryam alayhi salam o di ni suratu Maryam ìyá Maryam iná èyí tó pọ̀ jù the first 83 verses ní surah to Ali Imran ọ̀rọ̀ bí ó se rí ọlọ́run fi sọ kẹ́ni ká sọ pé wo skirt bí ti mérì ẹ ń pé mùsùlùmí ọmọ tí ń sọ ní ìkan àkọ́kọ́ nù ìbáyàn ló dáadáa ìtàn ń ṣe tí ọ̀dá yẹn lẹ́sìn akáláṣẹ tó bá sọ tí ọ̀dá ń pọ̀ ẹ̀sìn wa ó ní bá a sì fi làákà ìkọ́rẹ́t ṣùgbọ́n má sùjó tẹnu ẹbú òde bá níbọ̀ rẹ gbé dáadáa nam ètò ìṣẹ̀lẹ̀ ń kàdúnà ṣe rí àwọn kámẹ́tọ́ kó yẹ kó yé wa pẹ̀lú ògbó ọlọ́run ní pa wá ọlọ́run jẹ́ àṣẹ mi tayọ ọ̀la lọ torípa àwọn kámẹ́tọ́ mọ́ wà irritating wọ́n lẹ́nìkan musa danladi who is never a muslim an atheist ó pe àwọn bíi terrorist ní kàdúnà àwọn tó wájà wọn kaduna tèmi àti mọ̀ ń jò ní wọ́n ti pa
kaduna jo ni o en ta gbo ni pe dan ladi e ko ti gbo pe dan ladi ti ku e sa ma gbo pe n to sere ka ton kalkuna ona si ma ona kan wa ri n to ko sori Facebook yi on wa trace on wa lo feje so lopa olopa wa mu e da ko ki olopa se oloka oloka va ti wala awon ri a number of Yoruba Christians alomo jale dale o to ba ko la o wa wa kan a number of Yoruba Christians won ko pe won ni isi yan se ke se Muhammad o le bi jare ni o ma gagan o ni egun fi si la kai to pe ki le fe ngba mi kika do boil se ta pe kano lo ti seru e se to se le seru e sokoto o ma mu boyo lopa lo so escapist strategy fun pe kan mo le ba pa won gbe e wa bere ke kilo se won ton so pe tori pe pe Muhammad terrorist na o ha Olorun abi o ka to wa ba o ja dododo ma amen sori o le ma da wa loju e ta nso yi ngbo ba di ola a so bi ti bible so to ti so ti en ba ba o si to ba bata bata pon kan kan to ba dododo Olorun yo gba yi yo mo yi pe Olorun mo binu yo ko lo mo binu bi ta ti lo ni a ma bara wa gbe musulmi si musulmi bo la se da ta ma doro mi le mu mi bayi e se be ma so kon in ti musulmi se fun musulmi inu iwo iwo awon ti won jalo wa gbe iwo musulmi si musulmi a gboro fara ni won la qawlihi alayhi salam to ko nse olohun bo la se fara ni won ne bo re musulmi musulmi ni yo ba musulmi rale musulmi musulmi kole musulmi to ba musulmi kole yen ti musulmi to ba kole ba ti asinle musulmi to ba kole ba rale yo lo mo play ludo pelu yawo re se se mo pe obirin o gbe a eyan lo se kini o lo je sohun lati a kon play ludo awon kan mi ti o le je ki Yusuf won jo lo ya ma sele yo tun wa to wa ba dipo dariwo musulmi tori ko wa ba musulmi gbe ko le awon se pe alai mo re ni o nlo ba ra le yen o alohun yen yawo e lele o ba yawo e so so ko ba ra le awon fe ko lo fara san pa o ni ohun o ba ra le o ba ko le agreed o si dada si se yen wa ni o fi san ti o se hun anabi wa sallallahu alaihi wasallam gbogbo nkan wa yin sele go to moto parks ẹlu àwọn ìntírí ọbí tó ń kálukú wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ nìbàdàn lábújá lọ́sùn nílẹ́sà lẹ́dẹ̀ nílọrin ẹlọ́bẹ ẹni mọ́bẹ́ ṣe fẹ́ sọ mí anábì wa sọ́lọ́lọ́wọ́ alẹ́ ọ̀sán sọ pé anábì ń bẹ àwọn sàbí kí lẹ́mọ̀ ti ń jẹ́ sí náà Haramu ni ewo ni haramahu Allahu wa rasuluhu Allah ti pele ewo atanabi re wa haramu ila yawmil qiyamah yo si ma je ewo talika mi to anabi ni la an yazni ya rajulu sari li an yazni ya rajulu bi ashri niswatin aisaru alayhi min an yazni ya bi halilati jari o si olohun ni a ododo leso sugbon ke to wa fere ikun te mo kí èèyàn kan lọ kó bóbi mẹ́wàá sùn yóò ṣòfò lódodo ṣùgbọ́fò tí ó ṣe àìsàrù ó tún kéré lẹ́gbẹ̀ẹ́ kọ́ lọ bá ìyàwó oníbọ̀ rẹ̀ tó jẹ́ mùsùlùmí kọ́ lọ bá sùn ṣe gbogbogbò gbogbogbò tí wọ́n mọ̀ láti rí omi olómi lọ́wọ́ fi ń gbà tó mọ́kọ́ rẹ̀ ẹni tó ń sọ pé ẹ káàsì ẹ káàrọ̀ fọ́kọ́ rẹ̀ ìwọ ló ṣe ń fi àyà sọ pẹ̀lú ìyàwó rẹ̀ Olorun ku suru musulumi ole ma ni ayin awon jo wa garage ni awon jo ko no owo ti e na ma se bo sa ti mo pe yawo re ni won se kini oni won pe iyo omo lo je fun ko ye kara re o le so mo o se olorun so mo fun wa bawo se n pa ma pade ija lopolopo so se ko mi yo kele lo ji obe ni kitchen kan ni kitchen en kan elemi o gbe doro neighbor yo si so be bed bo en ti wa pari e ri o le mo tan so
yo gbedoro yo so sa bedi elomi a ma go di dio al port yo be ti o si gbe lori na yi ten to ni o wa ti ni muslim si muslimi wallahi o nsele ah an gini kile ma npa kan yo jale qalu haramaha allah wa rasuluhu an gini ewo the ideal islam being portrayed by the prophet sallallahu alaihi wasallam wo to study muslimi ni yo to ni awon le fe study won first study of the Bible say man say all of literature on Islam literature nipa Islam the sincere literature nipa Islam atan to jeri sasha sunu wa wadi professor na pio doctor na pio gbogbo articles to mo nko awon ma so so pa ma nka gbogbo to so pe mo fin se to fo fin so re against Islam yo ku oso fun waju Olorun in to ti ka ma so ni pe se ma awon ma iro ti po de bi pe ke fa ma re explain ododo fa won o difficult. What's up, what are you saying? What the devil are you saying? Are you saying emeritus professor Lagbaja doesn't know what he's saying? Emeritus professor Lagbaja ti o le ko kore ni o ko nti a man kanu islamu ko ma ko ku o nigeria ri en ti o se participant observation to lo nko ran para saudi arabia ki lo fe ko npa won ko se participant observation lo nko ran para cairo ki lo mo o ni o ti gba si wikipedia ah o ngba si google o le man kankan pa e bo se ri diyan bo se rorun ko se bi o se rorun fun mi ki fe psychoanalyze a particular social relation a particular social thinking in France without me having understood the French ko rorun fun mi now wo fe so rorun pa Spanish community mi o gbo Spanish won ni ayin mo n lo Google translator tori pe wo go mo n ton so ni to ba ko nkan ko sentence kan laduwa nse gba si gogo translator itukutu ni o tun fun o itukutu gba ni o tun fun o in to n ko ba won lu niyan o se olo ni ise mi tan pe lo le e wo lo dodo latari dali kiyama sugbon la yin yasraqu ar-rajul ki eyan oji min asharati abuyatin min asharati abuyatin ko lo ji nkan ko jale le mewa bayi aisaru alayhi yusufu sugbon ko ti o seun yo tun fuye legbe ko se pe yara nebo re to kipe kan aro laaro yi o si toju e o ni abe ma ri ni awon bank yen oda o oun lo gbe 150000 ko da oun lo gbe dani won si lo ja 200 naira lori esa won oda o si jo kipe oda aro o kile si to mo o si ti set up mo si lo mo si gbo lowo re ana bi ni ru oyan bayi eyin osofo yan yan lodo olorun iwo to ba je nkan banu je muslim mo fi kan nebo re to je muslim egbe re mo fi ofo kan muslim egbe re ala nuqdiyahum bi nadrati ihanati muslimi nebo re to je muslimi ma foju pe ma ma foju pe o le da fawon eleyi ma wo se pe yan be lodo wa wallahi an se be dada ti oda tori pe mo na mo hadith sori mo le so larubawa mo le yenu pada mo mo tira ka ko ni ki mo foju awon ti mo dubaya ni han wo itimo wo to ti ni ki mo pe awon le al mubtada ko da abi mo ti e lo le mo de olorun wa janu mi o tu je gbe mi lo ele kan fe se bo le gbe mi so si mi mo so se bo ni da o isisi ti o da ni o si o de ma wa ta je ta ma n pera ni conscious muslims bẹ́ẹ̀ náà ni òfo rẹ̀ ń ṣe many life functions láàrin wa àwọn ti ẹ̀ burú gan gbogbo tí wọn mọ̀ pátápátá láàrin ilé kí ó tọ́lọ láàrin oṣù mẹ́fà tí wọ́n ń sọ fún un kúrẹ́gẹ́ yóò mẹ́nu gbà tó ń lọlé kí ó ń jọ yẹn àfa sọ màlìm sọ màlìm tí ó ti sọ ó ti fẹ́ràn rẹ̀ sọ wípé màlìm tí ò lájú ó ń bẹnu several liberal muslims ó wá ń bẹnu the so-called conscious muslims we in most cases we condescend to people we condescend am of ojo pe ko le da fun won igun mejeji yen o ba wa wi po anabi wa sallallahu alaihi wasallam ah ikanuna afa afa wa sahibu tarbiyati al awlad fi al islam woni nu ti man ba yan le meje am nadhuru ilayhi ni kema wo muslim wo pe ko le da fun mo àwọn ẹlùmí àmà sọ wípé àwọn ilé ò bàbí díà wọjá nàmà ni àfáà kí ló dé sí wọn ni ìwọ àti malik jọ ń ṣiṣẹ́ ni
to iwo lo di lekun na mo nti e maliki di kini o o di kana di lekun le janam Mislama yaf'aluhu man lam yatarabbahu tarbiyatan fadila ba won te pe won le ko rara rara ko la kiso ko ton ko wa ni ojugun ebi yuzuru o le ma lo ka akiri ko mo royi pe iwon ba won ton jo gbo on to gbo nikan lo mo ba pade laye ododo suno omo ege te sin ode suno ta muslim lo joko be ma wa so case were ma so yin joko ta wa yi ododo ni pe won ni ka se wa si suno omo but mo fe so mo fe se wa si pe e ma ma fate suba ti ma ka salatu li fati yo wona ki lo ni ma gbadunu ma gbadunu ma gbadunu dunun je baba ti e ba won ni ale ele yoro lona ka ti o fa ba lori ade e nibi tawon yan joko si to e ko mo so nkan mi to make much sense o wa bere si ma tenu so iyan oda islam oko ani yan o awon ti o leko rara jo elmi o wo yin o de size yan o ebun ni rogban fa ebun ni rogban anabi o de so fun apo ran yan ni kisoko tun mi o de ojugun anabi o so be anabi o so apo ran yan ni kisoko tun mi ko de ojugun o so lohun so be ko so pona yan ni ko doju won ko so pe ko doju gun no fe ma ipe mi ni mo gbo kini osuna yi ju o le fe gbanan mo lori nta so yi awa ko la so ha o ni age sokoto o ko da ni bi ma ipe opolopo kini o ni go down with many of us ki lo so olohun so o so fe en to so mun pe wa tazil ila nisfi saq jiso ko to ri o doju gun o wa ni fine abaita kini ma na ale ibawu ti o ba ti olorun fain abaita ti oba ti olorun faila le ka bayi ni ju odu olori kokose ko ko jabe ere ko mo so to mande kokose ni faila le ka bayi ngba ta fa to obo al alama ibn usaymin allah yarhamuhu oni ko wa fa sojugun ko mo ro bayan lo fi gbo sunna yi laysa bi wajibin ke so ran yan koda kisoko to do du olori kokose gangan manzala minas sunna ara sunna na osiwa loka sharu riyadi salihin o ban ta so nbe ko so pe won fe ti afa farabale muslimi farabale o ni ma wo pe aye won o le da ma o nbenu won to to bu ko ni da fun mo won je ni olodun se bi wo iwo o bu yan losan o bu so baje be o to so gbonaku o na nabi ni kan se taju loran yan fun gbogbo adura ti o ni josofo o ti ni gbogbo hadith gbogbo adarifa awon to se pelu bi di ayen tadu aba ma nja sama ajabo ni e ta ma se ba jabo in to e ko di mu wo di ma to fu pe ko ni da fun awon ale ruri lojo olohun won si nse wo si lenu yo duoyi kenu lo bi al-hasan bin thabit kolon ba yo no se fama ahadun حدات ولا مزر به وعائد فما أحد منا فما أحد منا ليس أحد منا شايزي انتو بلا كاي موني كوي كاري نوا بمهد لجاري انتو ما بمهد لجاري عزاتان انتو سيكوي انيرا نوا في كان على بغيري wala muzirin ko si ma foju pe ko le da fun wo wa wa ni gba talaba gbe re ti nbo to so ni mo ni ema wo ema wo eni o ka so lati fati yo ka o ma ba je ba je we o kan wo na ba nko e mo so o mo ni a se ba yen ko e ko sinu wa e ti o mo se ba yen li anna nara haqqal jiwari amanata e ti o ya wa ni pe haqqal jiwari amanata kasida salaba gbe wa walau kanu sufiyi walau kanu nasoro kasida salaba gbe wa amana ni hasan bin thabit ahadu sahabati rasulillahi yatakallam kuna kasida salaba gbe wa awari amana ni tolo bi alere wa yahafu minnal karimul muahidu kasima dabobo alabagbe wa wa ya fazu kama dabubu nal karim al mu'min al karim min al karim al karim
wa yafazuhu minna alkarimu limu ahidu minna yafazuhu eyan la pali nu wa ni o ma pali o ma pali ni bore ni en ti o na fe ko lohun kun li wo sare yo mo ko ni bore ni ni muslimi o ni won so pe o ni ori awon sare yo kin pe won si ire gan ma so ba ma ko da ko da so ma se ma nke gel magilubi magilubi ama mali aje ka shashala tu ma se so un ijo ti ti ba se pa won su wahala pile re o ni mo nkan kan ti je sunna o ko sumo ko ba islam le to wa ri takuduro gan to pa won ati colonialist po atantan ta le pe ni indigenous colonialist in to pa won po olohun san le san won gbianju ibi to ba ku si ajo ma so ni to bi nu bi to abo je eyan gidi da o je eyan daada mu kan na awon mo ba so re ibi ti o ti re kokko ti wo se in house what in house ama edification koni ti o lo fi se mo ko ni idi ko mo pa baba ni omo na loju re ninu re oni dun mu omo won kan rin ko leko in ti o le ma mu lo le ke oyin ni ko lo le ke fun ra e o le mo ni anti academy ti en le ma ka o o ti be ma prescribe ti o ma ka fun yo si ma ka yo da yo tun tawon ti orogbo to nko lo mo na yen se alasan sorry asan bin thabit in lo so ile mo se a so yi mo se ri na niyan inu en yo awon ti o n to buru eleyi e awon akhlifa ni won ni yun so mo ba dola na ninu en yo kana li abi hanifata kyaron bil kufa muslimi ah kolon sa nu wa o muslimi ave no baseri e ja pade ran secretariat be te seri na muslimi yo fe le polo pa wa mo yin e pade ara office e ri sajada lori muslimi te ba salama si kun ni down be muslimi pa wa le ti gba nkan adanwo musulmi ori yi pe fe lo kiyan bi kan office won gba ran sise lowo e ko mo to pe yin ateni yen po bo mo yin o mo yin pe ti ori yin ba de won fun yin se eru si mo ba musuko si ni ki musulmi ko si ni ki eru si mo ba musulmi ti o wo pe ibi to n tin ri nkan tin fun lori laye yo si tile fun go musulmi egbe ko se nje kono yo si fun won ilu ti wa orisi nkan lokun bi awon yojo won jo deal awon yojo fa wo fun lo legit deal as legitimate deals won jo fa wo fun lo ko deal ni en to je mastermind deal won fun lo owo ti yo je ki deal o ko wa sustainable en to jo wa lo to mu dani won so pe ele kun ati mo pe gbogbo tan fun yin lowo yi fun deal yi oni o na to n tele yin ejo na pon nkan la àwọn bá fi ẹnu bèèrè nǹkan kankan pé òun náà nù àwọn tó máa ń sábà tó máa ń consolidate iṣẹ́ wa ni wọ́n bá fẹ́ẹ́ nù bèèrè ẹni tó sì ní káwọn bèèrè nǹkan ti dáràn rí ó ti wà ní rẹ́kọ́ọ̀dù àwọn adé kan máa bèèrè pé tí tọ́ni ẹ̀ fún mi dà wọ́n bá rí kí ọ̀ràn ọ̀pù mùsùlùmí àwọn ẹlásì bọ́ọ̀ta máa sọ pé ọlọ́run sọ pé ànábì sọ pé ẹ rí pé àwọn tá n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ wo lápá púpọ̀ lára wọn torí pé n tá n sọ nìkan la máa ń sọ n tí a ṣe nínú láàrin àwọn àtọ́lọ́run tí jẹ́ kí ọ̀rọ̀ wo etí tí ò ní bèrè yọ̀ǹda àṣẹ ìwà tá a wù nínú tí ò jẹ́ kí ọ̀rọ̀ wo etí kó jókòó lọ́kàn láì ní bèrè yọ̀ǹda àní lọ́dọ̀ mùsùlùmí ni o mùsùlùmí ni yóò máa lọ sọ fún yàn ni mùsùlùmí yóò lọ fẹjọ yín sùn department yìí pé ẹni tẹ gbà yìí dó èmi náà máa ń kírun o but mo se ń wo mùsùlùmí ni wọ́n fún mùsùlùmí kan ní iṣẹ́ Iwọ University in the south western part ń bí mùsùlùmí gbaṣẹ́ wọ́n fún mùsùlùmí níṣẹ́ mùsùlùmí kan in an organized society wọ́n sì lọ competition pé ẹni tẹ fún ṣẹ́ mùsùlùmí tó náà ní ọ̀rọ̀ ọkọ̀ ẹlẹ́yà pé terrorist lẹ fún ṣẹ́ àwọn tó ṣerú ẹ̀tàn bá jáwọ́ ọlọ́run tún wọn láṣìírí ọlọ́run ní bó wọn láṣìírí mùsùlùmí dẹ̀ competition against mùsùlùmí mùsùlùmí tó competition òun náà claim to be a sunnatic society mùsùlùmí tó competition against àfọ ọkọ ẹlẹ́wọ̀n ní ọ̀rọ̀gbọ̀n ni wọ́n sì kọ́ nu lẹ́tà pé terrorist lẹ fún ṣẹ́ mùsùlùmí
to si je ro Abu Hanifa Allah yarhamuhu ya ni jarina haqqul himayati min al-zulmi a gboro sabo wa tafis al ma gbianju bo ni etepe eti aso etetowo bo la se bo lorun re esin tin se muslimi to mo to si mo kodako won fe na re so fun o kon fe na re so fun o o ti mo do the needful o ti mo ko ti bi mo lododo won ti o ti pojo mefa ko ri o ti emo gari de ko ko won se sun na mo do the needful aso esin bo ku lorun re in ti muso so ni pe ah ko kin bo ara re lo yan omo to mo yi pe at least odun meji ti le lori ipo ku secondary school to mo ladogbo e si jo nkirun te ba ti moju toro yo se yawo o yo se bo ko je yo se o kona yo se ju yawo lo kanal abi hanifa abu hanifa ni won ni nebo kan ni kufa alaba awon gbe nsale on gbe loke idan soro fa min amalihi awon ti tibi sede yarfa sawta boya ma mun kan ni o boya aye na lo su debi be ni o yo a be se pariwo baitihi yo ma ni adauni wa yabatana alawon ti gbe ladugo muslimi ta se ta kun lowo ta ba ti wo ran in ti won pada di ekun ni won pa wa ah oni adauni wa ayya fata do won amaru temi ngoro emi ni mo ti e ya si bi se mo kon ni o li ya o mi o kariyati wa sadadi saburi li ya o mi kariyati wa sadadi saburi li ya o mi kariyati wa sadadi saburi emi ni won fi le won ti won ti e ya si mi won mo ru mi le yo me kari ati lojo ti tin ba mi le nje nsele si won obere mi ojo te won di esin tin se mi won odi won fi mi le oyesmo abu hanifa ta abu hanifa ngo won wo pe bo la se lo approach ile ibo ri en le won abu hanifa mo ngo o kan dale ojo kan ni tafaqo an aqda al hurur bi se ma paru won ke se wa nifa nkan ni ngo asa won awon emewa lu rijalu li hisba awon mo ngo se ma faru di so wo an aqda won ba mo won lo ti mo le ngo wa dile mo tafaqo abu hanifa abu hanifa ngo orin o ti di regular lyrics orin tin ko lojojumo ni wasala anhu abu anifa ni edeko yan wa tin gbe bi setiri ti man korin yen nbo ah won lati mu wa akba ko bi hamsi won ti mu won ti ti male rakiba ila al amir isa ibn musa abu hanifa wa ko leta si al amir musa ibn isa ibn musa al amir tan so bi like president muslimi man links muslimi only connections ta fi dishe from exxon mobil ta fi sembe ta fi gbase lẹ́tọ́nì iṣẹ́ gidi musulmi ma kò ní sọ fún yìí nì ìṣesí burúkú ah la ilaha illallah rọ́kìbà ilẹ̀ amiri isa bẹ́ẹ̀ni musa abúwà ní fa gẹ́bí àfà bẹ́ẹ̀ náà làfà mi náà ma ilẹ̀kùn ilé sẹ́nẹ́tọ̀ mi ẹ̀yìn olúwa bí lákẹ́ ẹ̀kan ẹ̀wọ̀n lẹ́ ń lọ́hun àfà mi ò débẹ̀ tó ń tàwọn máa kéwú ẹ sọ fún excellence pé àfọ́ òkè olóyin ni tó ń bá ti gbọ́ yọ́ máa ṣubú máa dìde ní àní ẹ sọ fún wọn pé àà ní ẹkọ́ alẹ́yìn lọ ẹ sọ fún pé ẹ láwọn èèyàn àwọn tá à ń bá gbáyé ńgbọ̀n bá dọ̀la ọlọ́run sọ ọjọ́ lọ àwọn ọba àjẹ́ ìmáàmù tí gbogbo rẹ̀ kan ìdodo tó bá ti occupy public office wọ́n wà fún list ni àwọn ò ní kọ́ wá sí parish àwọn ṣùgbọ́n àwọn táwọn kọ́ wọn yìí they need job tí wọ́n need iṣẹ́ they need job àwọn èèyàn ti wá àwọn àfáàwá ní òkè sínsìn leléyìí òkè yín erin rèé òkè ìsàlẹ̀ ọ̀sán òkè ọ̀sán wọ́n yìí lọ múra níbẹ̀ sí òun ìlú àjèrè láhílàhílàlá àfikọ́ ló ń sàánú wa mùsùlùmí anabi wa sọ sẹlẹ abu hanifa wọn gun mọ́tò lọ fúnra wọn lọ bá pírẹsidẹ́ntì sọ ẹn tí ẹ tìmọ́lé yìí nébọ̀ tèmi ni
ẹyọ wọ́n sì fún ilẹ̀ lójú ẹsẹ̀ a ní tó lù influence tó ní mùsùlùmí ó lè fẹ́ mùsùlùmí ẹlẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ó ti fìràn lọ́wọ́ ó lè fìràn lọ́wọ́ ó ní ọmọ tó máa ń ṣe ó dẹ̀ tẹ́máwò mí náà omi ìbíjọ méjì lọ mo máa ń sọ fún ọmọ ẹ ti pọ̀ jù tẹ́wá fún lówó sì kò ní máa ná ti ẹ̀ fún náà fún náà mùsùlùmí gbogbo tí ò yíra ni pé gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń wòran tó mọ́ lójú yẹn àwọn bàbá wọn tí òun ò pé wọn ayé wọn ò lè bá wọn ṣe mọ́ wọn ọlọ́run lè lọ bá wọn báwọn náà ò ṣe dá yẹn ọlọ́run lè ó nídìí kankan lọ́dọ̀ wọn ó dàbí ọmọ kan tí wọ́n sún bàbá rẹ̀ pé bàbá tó bínú ọmọ náà oníbàbá wọn wọná obìnrin o bàbá òun wọn à lè wúlé àkàmọ́ wọná ọlọ́run wá dọ́là fún ọlọ́run dọ́là fún ìkankan wá ṣe bàbá rẹ̀ sì dé kéwù bàbá rẹ̀ ọ̀pọ̀ lódodo ṣùgbọ́n ọlọ́run jẹ́ kí àwọn adúwíyà tọ̀bẹ̀ ríyà ó yé bàbá wọn ní kí náà wá kí bàbá wọn náà nígbà wá ń bẹ̀ mí sí kí n fún ó ti lọ́mọ náà lè mí bó lọ́mọ náà sàgbọ́n àlìjá náà lẹ̀ ó ní ẹjẹ́ ẹjẹ́ ọmọ àlìjá náà táàsọ̀nù ọwọ́ oníwọ̀n wúlò ni ìjọ ọba sì dáràn àwọn tó kù lọ́mọ náà tó sọ pé wọ́n bá ti jẹ́ kínní kan hsb wọ́n wọ́n náà wọ́n jọ bá dáhàn náà ni ọlọ́mọ lò sábẹ́ àti yọ kalẹ̀ sọ́n kọ́ ọmọ jẹ gàrí lẹ́wọ̀n báyìí ni àwọn ọlọ́mọ lò sábàbí wọ́n dáná jọ ni agbára wọn ká anábì wọ́n sọ sẹlẹ̀ àbúrò nípa wọn sọ pé dábìí abu hanifa àmì fahal adọ̀ọ̀nà àkàyà fata ṣáàtiwá wù ọ́nà ní ìsìn báyìí ọ́ọ̀lá àwọn àánú wọ́n ní ṣùgbọ́n àṣántà ìyẹn dáadáa lẹ́yìn wàtàkàrọ̀mta alákọ̀ọ́lẹ́ ní yí ọlọ́run ní bá ti yín jẹ́ wà á ń ṣádà ọwá tó kọ́ ni pé wà máa dọ̀rọ̀ náà lákọ̀ọ́lẹ́ ló ń wàjà òdà àzízú wàjà òdà kí n jẹ́ lẹ́tọ́rà ní department kí n sì fa àwọn èèyàn bíi mẹ́wàá wọlé oríbu kúkọ́ kìí sórí ibu oríbu kọ́ ni tán wà eligible tán wà qualified tán wà tán merit yẹ oríbu kúkọ́ ni kí èmi àti pantami jẹjọ́ rẹ̀ kọ́ ló ń fẹ́ give out contract kí n sì pa àwọn tó mọ̀ sí kí n pò sí kódà kí n mọ́ participate kìí sórí burúkú máa dọ́rọ̀ náà kí o kó nira bá wa pé àwa kọ̀ lílú ní mins rẹpẹtẹ láti máa ná tó dẹ̀ sí pé níbọ̀ wa tá a bá wọ́n náà ó sì níyì ó sì lówó túlù ìgbìyànjú wa èyí tá a rí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alábàgbé àwọn tó pọ̀ nù ayé ẹ̀sìn náà máa ń se ìyá sí wọn tí ò dá ní mùsùlùmí àbàjẹ́ ẹ̀ gan ànábì wọn pa sọ ń parí pátápátá ó ní ìparí ẹ̀yìn mùsùlùmí ó kà fún wa kánibà mọ̀ yìí pé ọlọ́mọjà mọ́kànjúbọ̀ ọ̀nà sí ọlọ́run àdínsùn ńlá làáfíà ó sì darapọ̀ nípa bí o láti máa ṣe sí àwọn níbọ̀ wa ó sọ lọ́nkà fún wa bí o fẹ́ anábì ní sàṣẹlẹ̀ sọ ń gbọ́ mùsùlùmí man agolakọ̀ bábà wúdú náà járì yìí mahọ́fàtà àlàáhálìyì wà máa lìyì ẹnikẹ́ni inú wa mùsùlùmí agolakọ̀ bábà wúdú náà járì yìí tán sọ fún wọn pé nébọ̀ rẹ̀ nu wọn àti ẹ̀rọ náà jà sí ẹja kan ìyàwó bàbá àtàwọn bíi méje wọn jọ pé wọn ń jà ó wá gbọ́ ọkànmúlẹ̀ ọkàn sílámù lẹ́kọ́ ni pé wọn kọ́ kò tí a bá wa jàre mọ̀n agolakọ̀ bábà òjò náà járe yìí ẹ̀rú pé tọ́ba ní kọ́ lọ dá sí ń sìn wọ́n owó náà ni wọ́n máa jà sí ó ti bẹ̀rẹ̀ lápò mí nìsín èmi àti wúmu sùmáyà àjọ fẹ́ náà àjọ lọ sọ́pìrìtì ìmúsùnmí ò tún sọ fún yín pé sọ́rọ́ tó mẹ́lápò òun òun fẹ́ fi stọ́ọ̀kì ṣọ́ọ̀pù ìyàwó òun ni kò dáa ìlú ọlọ́bù ọ̀dá sí rí ó pọ̀ lọ́wọ́ mi ó dáa jù kó sọ pé òun lè sọ pé nítorí ìmọ̀ọ́rọ̀ ọ̀pá ilẹ̀ ní ìlú lọ́sùgbọ́n ó ti ń bẹ lọ́wọ́ mi yẹn kíní kan afẹ́fẹ́ bá ti dé abrozak ni ọlọ́mọdé wọn pa ó fẹ́ fi ra tọ́ ìfọ́n
o se olon ni falisa dalika bi mu'mini en ban se ru e kinu gbon ro kan dudu laysa bi mu'mini la ilaha illallah wa laysa bi mu'mini en ban se ru e o mo yo ton gba owo to to bank manager so gun gba ni won nikan gba owo e ni wole fun ola osun meta meta won ton ba so ro pe nikan ni ni won ni just 60,000 naira o so pe won ni ko mo ko ankewu ni won ran o a fa beru olohun to wa leni so fun o beru olohun ayi nkan awon kan be laye a to rowo lowo re to into si ni ole ko le la wa sugba kan be te ko won le sare won le da saire afi kese kini wa afi ke gun won kese iru awon yen o mo to po enikan won tele enikan ogun yen tele enikan ogun yan tele nikan won tele nikan enikan to won tele yan na ni da fun ni yobi ojo ni yobi osupa laarin odun mera tan wa fi tele ni yen gogo awon oyin ogun ni oda fun won ni oda fun ba mi se so ni yen iru yan ba yen laysa bi mu'mini ki se mu'mini walaysa bi mu'mini man lam ya'man jaruhu ba wa yaqum en to se pa won ni bo ton pe wore ti de o e ti le kun yin o ki se mu'mini o atadiri ma haqul jar arabi ni so mo iwo alabagbe re muslimi se muslimi egbe re sallallahu alaihi wasallam dasta'anaka ti musuba ba bo pe da kun na mi lowo anta hu so ti o ba ti so leti re ki so ran to ti wa bo pe na lowo anta hu o ran lowo ni o faida taqradaka to ma ni o ya mi lowo taqradata hu o ya lowo tori pe o mo ko o nbe lo lojo wa ba o o ya lowo ni to ba ni nso pe lo balagbaja wa ina staqara ti o sirogodo ba se ni bo re o ta ali o lo ki ki so ko fe lo furo lejo lasan o ki ti li lo ki yo meaningful o le ti mo nko fe ko kun so ko to de be yo so fo ko you are the god sent angel njo so no nto e ka ma se fun ra wa ni o se olon ni tara ni bo re oba ya muslimi a to buru si bibi o nigba o ni awon second be to ma nsa nigba to nlale ma won ni ko mo lo kala re o n to ma ti lo ki aisan re o si ohun ise kise lo nsa ohun to wa re lo ki waida asobahu khairun si dada ba sele si anata muslimi ee olohun sanu wa o amen olohun sanu wa o jo to ba ti da fun yin leti lota to po dada muslimi wa po ju na ta yin yo mo so pe e ma wo ko ni ma kiyan dada ma o lori ore yo mo ba yin so ta ni o le ma ni iga ara re ti se ni o ti po ju gan sin tori ba se si muslimi egbe re anata wu ba jo so pe ore ni baje wọ́n náà sọ fọ́lọ̀ wọ́n náà lọ́nà létí ni tádàwọ́bá sẹlẹ̀ sí àzẹ́yìta bá kẹ́dùn wọ́n lè àfáà kan kún nàìjíríà àfáà kan kún lẹ̀ yorùbá lọ́nà ibì kan bẹ̀yẹn tẹ́bá ti kú lọ́nà ògbómọ̀ṣọ́ àfáà yẹn wá kú ó kú àwọn ìfikú yọ̀ọ̀yàn àfáà kan tó náà pọ́pọ́lẹ̀ wà ń sọ pé a máa ń sọ fún ó ti kú dànù àfáà náà sì pé orin ṣe wá sí ọ fẹ́ ká yóò gbọ́ tí musulmi bá kú ìtàbáta jìnàzàtà tẹ̀lédítẹ́ má tẹ̀lé tẹ̀lé pé tó bá rí ẹnu bàbá ará máa ń gbò kú wọ́n sẹ́yìn pẹ̀lú má tẹ̀lé tẹ̀lé báwọn tẹ̀lé pé lọ wo wá sí bọ́n ṣe ṣùrúgúdú ní ó gbẹ̀yìn tiẹ̀ náà bọ́n ṣe sẹ́yìn pẹ̀lú lẹ́nu ní ó gbẹ̀yìn tiẹ̀ náà àwọn eré àṣùwọ̀n ibẹ̀ láti jìtá ọlọ́run dákun sànú wa yàlẹ̀ wúlò fọlọ́run yàlẹ̀ wúlò fọ́nra wa ohun tá a sọ wọ̀nyí sílẹ̀já máa àdánwò rẹ̀ mọ́jọ orí bẹ́mi àti lẹ́sẹ̀ àwọn tí ń rí bá ti ń sanwọn lórí ọlọ́run dákun jọ bá bomi tútù sí bá wọn tún wọn ṣe já wúlò fúnra wa já dáṣẹra wa tábá dáṣẹra mọ́jà kábàámọ́ rẹ̀ ọlọ́run aláwọ̀ gbọ́dọ̀ wọlágbára ọlọ́run subhanahu rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin sallallahu alayhi wa sallam.